Ongo bolele se, ongo bolele. Ongo bolele se, ongo ata obana masi. Ongo bolele se. Ese wo epa wale baba ni ejoko le. Wan ni ejoko. Ọba o sapo ni eyin na. Ayo wa nabi jama. Sallallahu alaihi wasallam. Ko dada baba jide wa si bere nanu. Ama en se mi ma wi mo wi ni lana, mo wi loni. Mo wi lana. Baba njoko wa ide wa jiji bere ni. Ama mo wi loni. Asalaju bonji Olorun. Gbogbo yin pata won de nikan ji ni mo pe. E da mi lohun tori ta Nabi Muhammad. Jama wa. Asale. Azala ju bonji Olorun. Ataye yin atorun yin Olorun ni loko damu fun yin. Baba wa ri be won wi lekaji. Jama wa. Lokunrin, lobinrin, lomeke, lagbalagba, nitosi, ni jinna, latẹnu afa. Asale! Jubo si Olorun. Sallallahu alayhi wa sallam. Jubo si Olorun. Sallallahu alayhi wa sallam. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. السلام ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. نيغوتي سلام سواجو. أين أسيداؤن؟ كواسين كاكا كمالين يه أفكا سيدي أنوالون. وادا كوكا سسولو دادا. أوان كاتي وانا وان سيجاغا جاغا. تي وان مون كاكينكا. Tí wọ́n fi da ìjòkóró. Bẹ́ẹ̀ni. Àwọn tí ó kìlọ̀ fún wọn ti dé bí o. Wọ́n ti dé, wọ́n ti dé, èmi náà rí wọn. Bọ́ ọba fẹ́ ká pé ọgbà àwẹ̀ yìí tán lè bàbá rẹ̀. Ọ̀rọ̀ àfarabalẹ̀ má kó bọ́ bí ọba ọlọ́run ó kó ń bí. Ọba sì fẹ́ wà ń bí ọwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò jẹ́ bẹ́ẹ̀ bí wọ́n bá gbé ẹ ọ̀ ń lọ́nu. Ọmọ alámọyín ni mí kò dọ́dọ̀ àwọn tá a wí yìí ọmọ lọ́dún ara rẹ̀ bí wọ́n bá ti ọmọ. Ọba lọ bẹ̀rù Ọlọ́run àwọn tó sì bẹ̀rù Ọlọ́run sì yẹ wọ́n kalẹ̀. Torí eléyìí wọ́n ti wà ń bí o. Ọ̀bẹ̀bẹ̀. À á ṣẹ̀ṣẹ̀ pé wọ́n kọ́ wọ́n ti dé bí. Wọ́n ti dé yàyín. Ọba lọ mọ Ọlọ́run. Ntọ́lọ́run dá o sì máa torí bẹ́ẹ̀ kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. A ṣe pẹ̀lẹ́ o. Abẹ́kẹ́ wá bí kẹ́ẹ̀ gba nọ́mbà oríire ni. Kí a ṣe oríire ni e.
papa julo bi osa we baba ju kwal quran number odile lagba odile lagba nbe papa wa no ramadan aso wa pe nu awe la wa alekun number dada odi baba obaju ko je ami olomo sa se be fun gbogbo wa gbogbo wa sa ju ko je atomode atagba atokunrin atobirin e gba pe ko si tabi tabi bi orire ta se wonju olohun amen olohun ja soriri awon jama jamu yatul fala'il kamali won wa ni joko won be be baba won si pe bo ti ye ka pe si bi tolohun ma pe gbogbo eto te nse olohun ni je ti na daru amen albalqa la sajula qabl aldawa alayhi mata si en ko kan yin olohun ni jo daru bi etin se wahala lori la ka iten lo be na lesson nan teni to bi awon kan ti se lana tolorun ni o da fun won ta fola won toro olorun je ti ni be tori eleyin ko olorun yo pelu yin ami eyi to kan ni sin ni pe a ti gba pe ijoko ramadan ijoko alquran nani alquran yi inu osu yi na lati sokale fun si olohun sallallahu alaihi wasallam gbogbo gbara le ki alquran ama ti osu yi yato ti tori pe nu osu yi la so alquran kale fa nabi sallallahu alaihi wasallam aso alquran kale fan nabi lati ibo lo ti wa won lo imabusi ni alquran ti wa lo imabusi ti o ti wa yi awon oloyibo pe awon oloyibo npe kini kan ni dictation won ma dictate e ni lati lo imabusi awon karubi yuna won gbo alqurani látọ̀dọ̀ wọn yọ bọ sọ́dọ̀ ọlọ́ọ̀kà yá ìlú àtọ̀dọ̀ ọlọ́ọ̀kà yá ìlú ní tí ń bọ́ sọ́dọ̀ dámdà yá ìlú látọ̀dọ̀ dámdà yá ìlú yọ wà bọ́ sọ́dọ̀ tábtà yá ìlú látọ̀dọ̀ tábtà yá ìlú yọ sọ̀rọ̀ máa wá bọ́ sọ́dọ̀ mi ìsirafilu ìsirafilu náà wà gbé fún mikaelu mikaelu náà wà pé ǹjẹ́ ọgbọ́n tí wọ́n wí ìwọ jìbìrìlù báyìí ni nǹkan báyìí ti ń bọ̀ látọ̀dọ̀ ọlọ́run alquran o to ka jibril ona jina ona jin ona jin alquran na lo wa fi sanu wa bayi adupe olorun ni gbogbo ti ayoku to de gbogbo eni daru oba ngba to je pe awon ta afiran igba won ti lo anabi oni sima igba ri o si ma be dijal kiyama allahu akbar awa na wa ni awa ijo re ni awa ijo nani o ẹ bá ń gbọ́ pa nẹ́bì ló nígbà kò sẹ́ni tó nígbà fi muhammad muhammad ló nígbà kò gbọ́dọ̀ sá nẹ́bì kan mọ́ lẹ́yìn tí ẹ̀ka kí á méde àmọ́ àwọn wàlí yìí ọmọ abẹ ìjáde dúnà sabata islam àwọn wàlí yìí ọmọ abẹ ọmọ abẹ wọ́n máa ṣètò pé kẹgbà pé kí wọ́n ṣe lọ nǹkan ni atúgbèmíìdì tí ó tún máa hulẹ̀ nípa eléyìí àwa jẹmọ ìjòkó ti alukurani ẹwà ní ọdọọdún ní pàápàá jùlọ ní ramadana ẹ gbà pé orí ńlá ńlá lọlọ sí fún wa bọ́bá jẹ bẹ́ẹ̀ ọlọ́bí pé àyà kan ni àwọn àáfàá tó ń ṣe fàájì ká tó dé àlàyé àwòrìyá aláì àbí. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرجيم ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون ومحمد sallallahu alayhi wa sallam lẹ́yìn ìgbà tí wo sí mọ́ kọ́sá nẹ́bì mọ́sẹ̀ kọ́sá nẹ́bì kan máa ń gbà tó ti sí mọ́ àmọ́ àmọ̀jẹ́ dìdí iná àwọn tí wọ́n máa sọ nǹkan dọ̀tun á máa gbé wọn dé wọ́n máa fi wọ́n hàn nínú ìgbà ọ̀gá gbogbo àwọn wàlíì náà ni sayyidina ali
رضي الله وجهه ورضي الله عنه سيدنا علي اون لو غا بوبو ولي اون لو غا بوبو اون ولي النبي كو با تو سلهي النبي ني سيدنا علي نو باجا النبي اون لو باجا النبي اما كو سي سي مو تي پاري اي اولولون تي پاري اي من قال اني نبي جون بعده كذب من قال اني نبي بعده كذب انا باكو من النبي لين النبي محمد صلى الله عليه وسلم يا لولو ايكوا يرولوكوا اني ابا ني امي ني النبي اولو النبي محمد يرولوكوا يروني توري اليهي توري اليهي اما سو ولايا ولي ولي اما بتدي دي جو القيامه ني الله بابا جوكو دادا ني نبلو مي لولي علي سيري كو مو سو دي ولي سلا الله اكبر اما كو ني تتي ما اون كو ني ما بيلي اوان لي ري ني غو تو با وا ديلي كان ما نسورو كو باو لا تي سي باو لي يي اها ايغبا نا ني او وا ما كو nkan ti dara hun dada allah an toro nkan bayi ko ri be ko ba ti lorun oju ori be o si ri be o si ri be allahu akbar ona la mi ti o ma wa ma pe ah ah emi ti yato sawa ara yoku naam baba je be wa nabi sallallahu alaihi wasallam inna hadha alquran ya yahdi lil lati ya aqwa ان هذا القران يهدي للتي هي اقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات ان لهم اجرا كبيرا ومن يسلم وجهه الى الله هو محسن فقد مزكى بالعور وتلوث الكلام والى الله عاقبة الامور انما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم والمؤمنات أولياء بعد يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم جماعة أقول الحمد لله الحمد لله كاري الحمد لله أبو محمد صلى الله عليه وسلم أنو النبي صفومي صفومي اي خمل يدخلني الله به الجنه يسوني مو سيت الله او جي كين تاري والجنه مو سيت جو ترى سنه والجنه النبي ني تغضب الله اكبر يسيتو سيت والجنه لا تغضب ماما بينو ما
الله اكبر الله اكبر الله اكبر او تصبا النبي في الله اكبر او تكون ابي على بيت الله تجدب ما بينو ما بينو gbogbo ogba ta nabi n wi fun ma binu na ni ma binu na ni ase gbogbo ani tin ba n binu adawo n be lara re adawo le se se abi kolohun ya ya binu na abi kolohun ya allah akbar allah akbar jamaa jamaa e gbo nti ani nabi bi fe ni yi adaku je gbo allah alayhi wa sallam wala dada mi rara olo anabi tun wi anabi tun wi in wi anabi pe la tagida ma binu ani o ma binu sallallahu alayhi wa sallam la ya ma binu na wa bi joko ife joko bi wa si be ni eni ti o tu o to ba kolu e o fi bu alqurani bi bu alqurani ma binu eni ti o tu e to ti e mo le to be koja a sa ma lo o ma lo emi lo te mo le o me ni o te ni o me ni o te ni ni bi alqurani ma bi be ma ma bi be gbogbo to le je emi olohun mo ni o je Allah mi o je o Allah Baba wa fi ya mi o e ti je nkan kan o tun ma je daada o tun ma wa je daada si ni Allahu akbar se iwa nabi sallallahu alaihi wa sallam to okunrin wa wi be okunrin so be ki ma binu le gba ti nse lohun ti nse lohun ti ngba we ti ngba we nse sara nse dara nyo zaka nyo zaka nka alqurani nka alqurani nto tu wi ni ko ki ma binu ale bi ni la takdab ma binu sa ma binu re nta nabi nto fun nu sallallahu alayhi wa sallam ilaina la nabi wa so pe nto tu ma se nto tu ma se leyi ma binu leyi ma binu ma se istighfar o wa se istighfar أجدفن الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم الله أكبر له أجدفن الله الذي لا إله إلا هو الحي القيوم أبو نعم استغفار كوبون بي على مريم الكوكا كلما صليت وبذكر استغفر ربك أتغفر الله ما في ذي أتغفر الله ما في ذي أتغفر الله ما في ذي نعم يا في وا سورة في واد فان لبي كي صلى الله عليه وسلم إذا جاء نصر الله والفتح إذا جاء بسم الله إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا يقول الله لما ستلون أما تنور ملانا أدقل لاداني ẹ̀rí wọlé ń bá sọ̀rọ̀ kò lóbùnà ádámà làwùmá àmìlà ilẹ̀ sáò gbogbo tí ọmọ ádámà bá ṣe bọ́bá ti ṣe ma ní ọgbẹ̀sán bọ́bá ti ṣe ma náà ní ọgbẹ̀sán àmọ́ àwẹ̀ àwẹ̀ èmi ní ìsẹ̀nsá rẹ̀ ọlọ́run lèmi ní ìsẹ̀nsá èmi ọlọ́run ó di júmọ́rí ìsẹ̀nsá ni ó di júmọ́rí ìsẹ̀nsá náà ni kéèyàn ṣe eré kan kéèyàn ṣe eré kan mo lè ṣe láàdọ́ni mo lè pa ọwọ́ ẹ̀fún láàdọ́ni re láàdáa láàdọ́ni láàdáa láàdọ́ni ànẹ́bì ní kò tó ànẹ́bì ní kò tó ọ̀gọ́ naam ọlọ́run ni mo ṣe lọ́gọ́rùn-ún mo ṣe lọ́gọ́rùn-ún ànẹ́bì ní kò tó ànẹ́bì ní kò tó ọ̀gọ́ naam mo ṣe lọ́gọ́rùn-ún méjì ó ní mo ṣe lọ́gọ́rùn-ún méjì ànẹ́bì ní kò tó kò tó ọlọ́run ni mo ṣe ní ọgọ́rùn-ún mẹ́ta mo ṣe lọ́gọ́rùn-ún mẹ́ta ànẹ́bì ní kò tí tó ànẹ́bì ní sallallahu alayhi wa sallam ọlọ́run ni mo ṣe ní ọgọ́rùn-ún márùn-ún mo ṣe lọ́gọ́rùn-ún márùn-ún ànẹ́bì ní kètò ó ní ètò ọlọ́run ni mo ṣe ní ẹgbẹ̀rún mo ṣe lẹ́gbẹ̀rún ànẹ́bì ní kètò sallallahu alayhi wa sallam jama látàrí àwa jama àwa ìlúmọ̀ náà ni àwa náà ni o allahu akbar àjò wa yìí náà ni e àjò wa náà ni àjò wa yìí ni e abba ẹdákun ẹdákun tọ ọlọrun wa bá lọ bí ẹgbẹrún méje ọwọ bá lọ bí ẹgbẹrún méje sabu mẹ àmì àlà sabu àlàbì sabu àtà àlàbì
ẹ̀pẹ̀yẹ bá ṣe eré kan nínú ramadana ó lè ṣe ládàá rẹ̀ ní ẹgbẹ̀rún méje. ọlọ́run lè ṣe ládàá rẹ̀ ní ẹgbẹ̀rún méje ládàá. ọ̀wá ni bó o bá ṣe lágbára ma náà lọ́yẹ kó o gbìyànjú nínú ramadana yìí. gbìyànjú nínú ramadana yìí gbìyànjú. yóò kú ọlọ́run lè ṣe tọ́lọ́ àmọ́ tí nínú ramadana yìí ọ̀yàtọ̀. ọ̀yàtọ̀. torí eléyìí jẹ̀mọ́ wa. jẹ̀mọ́ wa. ntọ́kọ̀ ṣe bọ́ bádé wà sílẹ̀ kọ́ farabalẹ̀. kọ́ farabalẹ̀ ni. bẹ́ẹ̀ bá dí ẹ fi má fi hàn pé èmi ní jẹ́ báyìí. má fi hàn. ọlọ́lọ́ wọ́n tó ní jẹ mo fi jíjẹ́ náà mo ya ọ. mo ya ọ. ìní ṣe kankan fún mi. mo ní ṣe kankan. obìnrin lọ jẹ́ ni. obìnrin. ọkùnrin ni. ọkùnrin. ọgbọ́. naam. o sì ṣe bẹ́ẹ̀. o ṣe bẹ́ẹ̀. olówó ni. olówó. ẹlẹ́kọ̀ọ́ kan ni. ẹlẹ́kọ̀ọ́ kan. alágbára kan ni. alágbára kan. o ṣe bẹ́ẹ̀. ṣe bẹ́ẹ̀. ẹ rántí àwọn sàábì àní bahama. sábì àgbà inú ọlọ́wọ̀ lánà báyìí. inú ọlọ́wọ̀ lánà báyìí. wọ́n sì ń jagun látàárọ̀ di lẹ́sù. wọ́n ń jagun látàárọ̀ di lẹ́sù. wọn ò ní sínu. wọn ò ní sínu. wọn ò sì ní jẹsàárì. wọn ò sì ní jẹsàárì. nǹkan kò sì ní se wọn. nǹkan kò sì ní se wọn. alahu akibaru. bí ibà ṣe ń tà níbi ń tọrọ lórí wa fún wa ẹnìkan ọba tíra lè jẹun náà wà fáwọn sàábé. àfáwọn sàábé àbá níbi ń tọrọ lórí wa fún wa. pé kọ́lọ́ọ̀nù dákun má dà wá nù. ẹ dákun. ẹ dákun. o sì ń sin lọ́hùn-ún lọ. o sì ń lọ. o ń kírun. o ń kírun. o ń gbàwẹ̀. o ń gbàwẹ̀. ọlọ́wàsí. ọlọ́wàsí. èyí wọn ọ̀pọ̀lọ mọ̀dàn ẹ wò. kò fi ọmọ dàn o. àbíbọ̀ ọba faramọ́. àbíbọ̀ ọba faramọ́. ọ̀gbọ́. naam. bọ́ ọba faramọ́ pé wọ́n ọlọ́run mọ̀mọ́ pé wọ́n náà ni. mọ̀mọ́ pé wọ́n ni. gbogbo n tí n ṣe kọ́ sá gbà lọ́wọ́ mi. gbà usumanu ọmọ afana. usumanu ọmọ afana. ìkanu àwọn sàábì àní bahama. ọ̀kanu àwọn sàábì àní bahama. ìkanu àwọn àlìfà nẹ́bì nílẹ́yìn ànẹ́bì. àwọn àlìfà nílẹ́yìn ànẹ́bì. ó sì lówó púpọ̀. wọ́n ló lówó. ẹ dákun. ó lówó púpọ̀. ó lówó. owó náà pọ̀. owó náà pọ̀. ìwọ̀n fi ń sàánú. ìwọ̀n fi ń sàánú. ọwọ́ ajẹ́nu ọ̀gbẹ́lẹ̀. ọwọ́ ajẹ́nu ọ̀gbẹ́lẹ̀. tí o somi nlé tí o si loko. tí o somi nlé kò sì si loko. anabi wa pe wọn. ọwọ pe wọn. ọlọtalẹnti ọgbẹ kankan torí ọlọrun. talẹnti ọgbẹ kankan torí ọlọrun. lọgbẹlẹ yìí. lọgbẹlẹ yìí. gbogbo èèyàn máa mú. gbogbo èèyàn máa mú. ọgbọ. naam. kọlọ wa fi ayé àtọrun ṣe tiẹ. kó fa ayé àtọrun ṣe tiẹ. kálukú ọ̀dà ntọ́lọ̀ ń bá ṣe á ṣe. ntọ́lọ̀ ń bá ṣe á ṣe. àṣẹ usumanu di iṣẹ mi. àṣẹ o ti fi iṣẹ mi. ngba ti kebiri k'o se. ngba kebiri k'o se. kebiri na ba le ɔgbɛ. n ba le ɔgbɛ. haa kebiri wa ni ɔgbɛ jɔ ba ma mu mi o. a ma mu mi o. o b'o kirun o. o b'o kirun. àmɔ nta nabi bi wuhun leri. o nta nabi bi lo wuhun leri o. inu sumanu wa bajɛ. inu sumanu wa bajɛ. kebiri wa gba waju mi. kebiri wa gba waju mi. naani tɔlɔ wa ni jibiri lɔ sɔfɔ rɛ mi. lɔ sɔfɔ rɛ. ni yɛ toli mɔmini. abulagu mina amali. alahu akbar. ni yatuli mu'mini. aliya usumanu abulagu omunadoko. mina amali ju kitikiti ti kefeli lɔ se lɔ. bisi ti kefeli se lɔ. alahu akbar. ɛdaku. ɛdaku. aliya wa ntori ɔlɔrɔ ɛjɔ dɔgba. mɔba de wa asile ni. mɔrowo nani irowo nani. emi de bɛ ni ka baba mɛjɛ mi o ni eja ntori ɔlɔrɔ ŋo fi ijoko na bɔ alukurani. wo si ibɔlɔ ni o ti ri. o ri. wɔwɔ bɔbɔ adele ɔlɔlɔn wo. ɛ wo suwuru ti mo nilo ni nitori tiɛ nitori ale bahama. kɔrɔ mi tiɛ fún aba yi ko dɔgba jɔ dɔgba kusi wahala yosi dɔgba. ɔlɔn ni inamalimu minnu na ladina. inamalimu minnu na ladina ida dukira lɔɔku wajilate ekolo bohun. wayilaa tuli yati ale yi himma ya tuhu. zaadati hum imanan. wala rabi ya takalu. ɔlɔn wuroyin awa ijo anabi. sallallahu alayhi wa sallam. ɛna ko dakabe ina mali muminu na awon mumini. aladi ina yi ya dukira lawo tamati sɔrɔ lɔn wajilati kunu bɔn ɛru ɔmɔ abamɔ tɔkatɔka wayilati yati ale yi ma ya tuhu zaadati yi imana wala rabi yata kɛlu.
gbogbo anabi sallallahu alayhi wa sallam awon eni mi ba ma tin da qur'ani na ma tin da qur'ani olohun ogbo naam waji lati okan won ma gbon okan won ma gbon wa izatul yati alayhi ma ayatu abadin kal qur'ani fun won na ma kal qur'ani fun won zaade tu imana o tu ma ni gbagbo solohun si ju bi o ti wa tele lo o tu ma ni gbagbo solohun si wa la rabbihi yatawakkaluna gbogbo to le de ba won olohun o duro ti olohun o duro ti ogbo jo awon wo ni wan je mu'min ni jama e gbo alladheena yuqimuna as-salata wa mimma razaqnahum ينفقون الذين يقيمون الصلاة أبي رحمك الله ومما رزقناهم ينفقون جماعة أوني الذين يقيمون الصلاة أوتنكنوا لا دلنج مؤمني أوتنكنوا لا دلنج مؤمني يا بسولو كمؤمني to kinu ese mumini o ese mumini o okunrin lo je ni okunrin obinrin lo je ni eni tin kin loju bejeji ni mumini o ni mumini irun re a si fe nigba tinu re badun ngba nu re badun eh won ni ese suru oyin wo nu ah ah e te be koja yin e ma koja pele pele eh ese suru e ma koja e ma te won ma ye dakun sebo alladheena yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun alladheena yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun awon je mu'mini alladheena yuqimuna as-salata wa katibara run obo lowo won binu won dun won kilo bi banuje de won kilo bi orowo na won kilo bi orowo na won kilo won kilo won mi ma lo sokile o yun bi kuna nta ba tu wa bu won je bu won mu won ma naswa ojo ni mi olohun atma naso ojo ni mi olohun won n ba ri naam ngba ta nabi kewude be sallallahu alayhi wa sallam bi wa asiye wa ni awon sabe pe won pe abu bikri ni atasiru ya rasulullah ela ko yoda fun mo fe dele ayoda fun mo fe dele la ilaha illallah muhammad ogo na mo fe dele mo fe dele anabi ni bismillah bismillah ngba ti o de ti o dele olo di eru owo sori lankumi ni o di eru owo sori lankumi ni won gbede won gbede e ma jale e ma ja mo fi se tolohun mo fi se tolohun allahu akbar anabi nun ke wulo nun ke wulo o tun ka ya be o tun ka ya be o tun na yoda mi o ni yoda oya o tun lo wole lo o tun lo di eru rankumi wa o tun lo di eru rankumi wa owo lo kun be owo lo kun be o ni oja ale e fi se tolohun en tun ba wa si anabi tun ba wa si lo tun ba lo e wa dewo tolohun se fa bu bikiri o tun ka ya o tun ka ya e no ko si tolohun wa mi ma da sagela o tun ka o tun ka o tun lo be o wa lo le lo de eru rankumi wa fun owo lala le marun lojumo e marun lojumo lo lo ru olohun wa na se sa anabi pe so fo re re pe itun se ni to oloto la ilaha illallah muhammad rasul ko ma lo le mo loni o to yo lu mi tin wa mo ti se fun الله أكبر يا بابا وان كوي سوما ريدا انا ابي بكري اكس سو سبحان الله انا ابي بكر وانا عمر وانا علي وانا عثمان ذكري سوما ريدا سوما ريدا انا ابي بكر وانا عمر وانا علي وانا عثمان ذكري سعد سعيد سعد سعيد زبير طلعت وابي عبيدة وابن عوف عاشر لهم اداكو جماعة اداكو وان قلوا وانا بيوان وان قلوا وانا اداكو اسي قلق قلق ẹ wọ́n jà ní ẹ má jà mọ́ nítorí ọlọ́run wọ́n sì dájà fún wọn ẹ má jà mọ́ ọlọ́run ní bá yín jà tọ́ wọ́n ní ẹjòkó ẹnìkú ò ní ẹnìkú ẹjòkó lẹ̀ àwọn tó jòkó ẹ má di wọn lójú ẹ dákun ẹjòkó lẹ̀ tàbí kó jòkó bó ṣe yẹ ẹ wá gbọ́dọ̀ ọlọ́run ni
ẹjọ pẹlú o wọn yẹ mọsẹ wàhálà ẹnìyẹnjì kojú wàhálà bẹẹni kankan bá jẹ mú yi. Ẹ jẹmọ àwọn ọlọpàá tí wọn ni wọn wá mójútó jòkó ẹ lè rí wọn ẹ mọ họ àwọn tó bá ṣe nǹkan tí wọn ń fura sí nìkan ni wọn bá wá àwọn lè họ kọkẹyìn o ẹyìn ìjòkó yín ni bẹẹ ṣe ń lọ náà ẹ máa lọ wọ ni àwọn tí fura ń bẹ lára wọn tí wọn torí wọn wá àwọn nìkan ni wọn wà ámọ ibi wọn ti ṣe pẹlú wọn. ọba sì ti di tí ń jẹja mọ́tẹ̀lé. bí bá ń jẹja tí ń tẹja. ó má tẹ̀lé. Súnmàrídá. Súnmàrídá àná àbí ìbíkẹrẹ wà àná òmàrẹ wà àná àlẹyẹ wà àná ọsùnmàná zẹlẹ kàrẹ. Sàádìn Zubairu tẹlẹ àtẹn wà àbí. Ọba ẹ̀dá tẹn wà bùnà ọ̀fẹ́ nà àṣírí lẹ́hùnmí. Ọlọ́wọ̀ ọ̀nà táwọn sàábẹ̀ yìí bá dé tọrọ wọn fi di pé ọlọ́run ní látàyé ni kẹ ẹ mọ̀ pé wà lìjẹ́ náà. Látàyé ni kẹ ẹ mọ̀ pé wà lìjẹ́ náà. Àwọn mẹ́wàá ni wọ́n. Àwọn mẹ́wàá ni. Ọ̀gbọ́. Náà. Àwọn mẹ́wàá. Àwọn mẹ́wàá ni látàyé yìí ni wọ́n ti mọ̀ pé wà lìjẹ́ náà. Wọ́n lẹ́bí ìpè wọ́n sórí ìjòkó. Dìbìrì lọ sọ fún pa mẹ́wẹ̀wá. Lọ sọ fún ọbẹ̀. Àgbàdà sí ibú tó lè má mọ wà lìjẹ́ náà ò ní ṣẹlẹ̀ sí wọn. Kò ní ṣẹlẹ̀ sí wọn máa ń wọ ọwọ́ àjẹ́nà ni. Léèyàn ọmọ kó wọn wà lìjẹ́ náà látàrí. Tó ń ti bẹ́ẹ̀ wọn ò sì yá yọ̀káyọ̀. Wọn ò yá yọ̀káyọ̀. Wọn ò yá yọ̀káyọ̀. Wọn ò yá yọ̀káyọ̀ wọn ò tẹ́ra lé. Wọn ò tẹ́ra lé. Wọn ò tẹ́ra lé. Ọ̀gbọ́. Anabi wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Àwọn ọmọ kéwìrẹ́ tá ń pè mọ́ Aásù ọmọ Jábẹ̀lì. Bà Aásù ọmọ Jábẹ̀lì. Nírọ̀lẹ́ ẹjọ́ kan ọlọ́run ṣe fàájì lọ. Ọlọ́run ṣe fàájì lọ ní rọ̀lẹ́ ẹjọ́ kan. Anabi ní jágun títálíkà ń gùn. Jágun títálíkà ń gùn. Kagun kẹ́tẹ́kẹ́tẹ́. Kagun kẹ́tẹ́kẹ́tẹ́. Anabi wa gbé mọ Aásù sẹ́yìn. Ọ wa gbé mọ Aásù sẹ́yìn. Wọ́n wá ṣe fàájì lódì Mẹ̀dínà. Wọ́n ṣe fàájì lódì Mẹ̀dínà. Wọ́n ṣe fàájì lọ. Wọ́n ṣe fàájì lọ. Anabi ni wọ Mọ̀hájù. Mọ̀hájù. Sallallahu alayhi wa sallam. Wọ́n ní wọ́n tú àṣírí Ọlọ́run fún ọ lónìí. Ọlọ́run tú àṣírí Ọlọ́run fún ọ lónìí. Mọ̀hájù ó méjì gidigidi lórí kẹ́tẹ́kẹ́tẹ́ ọbẹ̀ ṣubú. Ó méjì gidigidi. Àwọn ni farabalẹ̀. Farabalẹ̀. Wọ́n tú àṣírí Ọlọ́run fún. Àṣírí Ọlọ́run wọ́n tú fún ọ lónìí. Àmọ́ mọ̀jẹ́nìkọ́ gbọ́. Mọ̀jẹ́nìkọ́ gbọ́ o. Torí kí wọ́n mọ̀ wá gbára lé. Wọ́n mọ̀ wá gbára lé o. Àwọn sàábẹ́ tó pọ̀ wọ́n wà ìjẹ́nà látàyé wọn ò gbára lé. Wọ́n ò gbára lé. Wọ́n tún múra náà ni. Wọ́n tún múra ni. Wọ́n ò gbára lé. Wọ́n ò gbára lé. Kí ló ní a máa lọ ṣe wà nẹ́bí? Kí ló ní a lọ ṣe? Ọlọ́run ọ̀rẹ́ wa sẹ́yìn. Bí wọn ò bá ká tiẹ̀ lọ ká má dé. ká lọ ká má dé bá. ilaha illallah muhammadu rasulillah. wá sí ogun tí máa sì ìdàmá. ìdàmá ogun tí ọlọ́run fi ilẹ̀ fún wa lẹ́yìn ànẹ́bí náà ni ogun alukur'an. ogun alukur'an lọ wá kú. ká jòkó ńbẹ ká ṣe wọ́. ká ṣe wọ́. ká sì gbàdúrà lẹ́yìn ìgbà àbágbó wá sí ká sì máa lọ pẹ̀lú rọrùn. ká máa lọ pẹ̀lú rọrùn. ogun tó kù wá kù ní. tó kù wá kù ní o. ẹ dákun. Ẹyin jama obìnrin náà ni Aisha. Obìnrin ni màá sọ ọmọ Jábàlì wọ́n kún àṣírí Ọlọ́run fún ọ lónìí. Ń bọ̀. Obìnrin ni Aisha. Ọ̀gbọ́. Náà. Obìnrin ni Aisha. Ó sì ní ìmọ̀. Ó ní ìmọ̀. Débi pé ànẹ́bí ò sí mo gba àwọn sàábé lọ kéwú lọ́dọ̀ ẹ̀ ni. Wọ́n nígbà tá ànẹ́bí ò sí mo gba àwọn sàábé lọ́dọ̀ rẹ̀ lọ kéwú ni. Sallallahu alayhi wa sallam. Habibu. Naam. Bàbá rẹ̀. Bàbá rẹ̀. Ìní àlífà àgbà. Àlífà àgbà ni. Bá ànẹ́bí bá sì dọ́dọ̀ ẹ̀ njojúmọ́. Bá ànẹ́bí bá dọ́dọ̀ ẹ̀ njojúmọ́. Yóò sì máa ba nílé. Yóò ba nílé ni. Tòun ti bẹ́ẹ̀. Tòun ti bẹ́ẹ̀. Ẹ́. Naam. Ẹwà mèwò tọ́lọ̀ ń ṣe. Ẹwà mèwò tọ́lọ̀ ń ṣe. Kò bímọ. Kò bímọ. La ilaha illallah. Ta ni ṣe. Aisha bímọ. Kò bímọ. Ìyàwó tí ànẹ́bí fẹ́ kẹ́yìn. Tíwọ́n pè ní Máríyátù. Tíwọ́n pè Máríyátù. Tó bí ma Ibrahim. Tó bí Ibrahim. Ọmọ tá ànẹ́bí kó gbẹ̀yìn láyé. Tó kó gbẹ̀yìn nu. Tó kó ní kó pé ọmọ bí wọ́n bí mi mọ́. Ó kó ní kó bẹ́ẹ̀. Ẹ́. Náà. A ń gbò bí. Ń gbò bí. Aisha ọ̀kan rẹ̀ wá fẹ́ gbóná. Ànẹ́bí ní àbọ̀ látàkìbàlínà. Ukimalayi. Alátàlínà.
انك ام المؤمنين الله او يلوسكو وني ويا غبو مؤمنين يا غبو مؤمنين بابا ديال كياما يا وا مؤمنين دا الله في وا و تي ادم مولا عائشه ني وما بي عائشه ني وما بي او جنو ري ادون او جنو ري ادون بابا ما بابا ما ان ستولون ان ستولون لون كو بي ماما دو كو الله اكبر ewa oro yi se to wa ilale yi be ni awon fun wa si ka to jade be ni abi be ni inna masala isa inda allah inna madala isa inda allah kama zala adam khalaqahu min turabin thumma qala lahu kun fayakun jamaa isa nto inso mu ale pe inni abdullahi eru olohun ni mi olohun olohun abi naam eh atani alkitaba latinu ya olohun ti fun mi nkewu mi mo ti kewu latinu ya mi ni waja alani nabiyya nabi si ni mi ola nabi lohun waja alani mubarakan aynama kuntu olohun ti wa alubarika bi mo ba wa oro lu mi nikan ko gbogbo mo ba di alubarika de be olohun tun se be wa sa bisalati wa zakati olani ma kirun olani ma kirun ma yo zakat ma yo zakat adum to haya jamaa wa ewo mu ewo yi sa bin tin wi ewo eh ewo to ti be na yi sa onile onile la ilaha illa allah albarika to lolohun fun ko si ti le nbe ogbo naam ko si ni yawo ko si ni yawo ko si bima ko si bima o bi lohun la albarika ko si bi tin gbe ko si ti bi tin gbe allahu akbar ti o ba de bi kan bi oke na ni o ma gbe bi oke ni gbe ko si ni abo tin fin jeun ko la abo tin jeun yi ke ka e bi gba ka bayi bi gba ka bayi to fin ti bi ma nje to si re ru olohun kan to nfi owo mu mi yo na lo fo ofo igba na lo ba fo gba ti e ti o le ni ni wa fe ju mi lo npa so olohun ko hun owo le bi na ma fi mu mi laye owo le bi na ma fi mu mi la ilaha illa allah o si la albarika nbe o si la albarika wa la albarika ti nbe lodo e kini e wa mo awon ko boro lodo e ko pe lori bayi o si ri be allahu akbar allahu akbar allahu akbar allahu akbar gbadan gobi allahu akbar abibu naam awon wali olohun aba won nabi albarika ti won bi an ni gbalawo ko ko won n bari naam yi to ba se dede pa won na ni ma so nlenu ni ma so nlenu ni ogbo naam on tawon wo ku won oro bayi olohun mo fe kori bayi ko si wa ri be ko si ri be o le albarika albarika allahu akbar ogbo naam ama mo nigba mo lawo albarika kon adawo ni adawo ni allahu akbar adawo ni adawo ni isa to wa pa albarika lohun kejeun kejeun kejena kejena ogbo naam eso ejo omi omi opari jijanu besi ni bawon yan ba lo ba pe a wa ni jama a ri ntaje e wa fe je ru kile fe je kile fe je a fe je malu a ba fe je agbo eh a ba fe je ran to dabi kinun yo si wonu gbo yo se wo bayi awon eran ti ma membe ani ma bo wa mo fe be yin se láyé fún wọn ló ń jẹ wọn sì máa darí wádùú ẹ ẹnàka sẹyìn tó bá wù yín kẹ jẹ wọn wà á nàka àná ẹdúnbú ẹ ẹ wí ẹ kó egun ẹ sọdọ mi nìyí ẹ máa jẹ dọba wa ni kí wọn jẹ tẹ kò sí nǹkan kankan máa fi egun yóò wàá mú ọwọ rẹ yóò sọ báyìí yóò wàá fi lé egun ẹnẹ ní oṣù tó délẹ. allahu akbar allahu akbar agbo naam ẹ̀rẹ̀ náà ó dìde ńlẹ̀ yóò dìde isa yìí nígbà tó ti bá ti wíyìn náà wọ́n dìtẹ̀ sí i wọ́n dìtẹ̀ sí òun náà ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n yẹ sí i kókó bá wọn mú lórí àdáwò àdéhùn owó ńláńlá ọ̀rẹ́ lòun ó mu ọlọ́run wá mọ́ rẹ̀ fún àwọn ọ̀tá gbogbo àwọ̀ musa ayisa àtohùn rẹ̀ lọ́lọ́run gbé fún ọ̀rẹ́ ìdàgbẹ́ ọgbọ naam wọn gbé isa lọ agbé lọ isa wà ní sánmà òun bẹ sánmà ń bọ sọrọ naam tòun ti bọ di wà ń sánmà náà naam kò rí ọlọrun kò rí ọlọrun bẹẹ náà a
Abibu. Naam. O wa nsama. Nbe nsama. A wa je o pada waye. Yo pada waye. Bobade. Bobade. Ilu ti o desi awon afa pe ni Ntakia. Ntakia ni o desi. Bobade be. Bobade be. O gbo. Naam. Oro to so le fo Olorun Jesu Olorun wa fun labo e. Hmm. Wo Olorun. Ori mi o je nile. O je nile. O si je niyawo. O je niyawo. Njo na yo wa niyawo kan. Yo niyawo. Wo e ma so lenu. Yo ni ni Ntakia. Yo ni ni Ntakia. Bo wa ni. Baba ni. Gba na Olorun wa ran so ti pe iyawo taye yi o ni ko ma so lenu ni. Ma so lenu. Mo seto iyawo le fun 100 obirin loni la kiyama. Allahu akbar. Lohun ni ka so fo. 100 iyawo. Ah. Loni jo kiyama. Emi Olorun ni o si se yawo na emi Olorun o si da se njo na won da se njo na e gba Olorun go bi Allahu akbar Abibu bi sana mba won bo wa latorun bi ba go ogbo naam malaika meji ni o gbese le kani won ma wa fo bo bi plane ni won wa ja bole won ni mba wi gbogbo nta ni Isa lalu barika yi kini yawo kini yawo si ni ko ni ni ola ko ti sarafa ke sarafa la ilaha illallah abibu naam tori eleyi tori eleyi awon ni olohun ti won pe lalubarika awon to n pe ah mi ba le gba tolawo lalubarika albaraka ko adawonu adawonu nti won ma lalubarika o ba nkan kan lodo won ko si ma ri be ko ma ri be albaraka albaraka adawo fe ba mi in fe ko ba mi so fe ko ba oni olohun mojo ba ko si ni ba ko si ni ba ma won fe nkan bayi oda ko su ba je ti e oni nje lubarika alubarika nu ogbo naam e wo anabi wa muhammad sallallahu alaihi wasallam won n ba soro naam anabi wa muhammad sallallahu alaihi wasallam furare re furare ogbo naam gbogbo ntin je yatorun o na lafu afun ama njo mi we dana le anabi njo meta oh to si ja si wi pe onje ohun a je ko ko si ntin won o se ni allahu akbar oh oh ogbo naam onje ohun a je ko ko si ntin won o se ni ntin won se ni o si abibu naam yo na nso lo do sabe yi awo ori le da lo ni se ni nkan te se olawon na oni olawon na oni yo na nso do de eleyi won olawon na oni olawon na oni abibu naam awa na oni a ni eh anabi la ari nkan kan je ni ari nkan kan je omi ati dabidun ni kala nje nta nje nu la mu ari ari nada ari nada a la ilaha illallah elodo fatima elodo fatima omo mi omo mi obi san na ali obi san na ali je won la won na je won lati je ta a lo je won lati je subhanallah ogbo naam a malaika o wa ni wo olohun olohun haba eni o tori e daye lorun atowo dana njo meta o dana njo meta olohun ani e fi mi le mo mo bi ti se pelu ore mi o mo bi ti se pelu ore mi ogbo naam e fi mi le e fi mi le aisha ba wa bo kanu anabi to wa se pelebe eh aisha wa bo e kwani mo sukun bayi na olohun se fa wa anabi to saju mi oh oh allahu akbar la ilaha illallah allahu akbar eyi ta bi nko yin ni se ni pe o n lọ wá sí o ń ṣe gbogbo ẹ ọ̀rọ̀ ilé ọ̀wá sì ìdọ́gba kò sí lára tí wọ́n wí ni ọlọ́run mọ bí ètò rẹ bí ó ṣe dáa sọ ọgbọ́n báyìí allahu akbar àmọ́ àtọ̀rọ̀ fún gbogbo ẹ ìyà tí ń jẹ kálukú ń yà ọlọ́run aramadana ọlọ́run alukurani ọlọ́run ó bí i abukata yín jẹ̀mọ́ wa ọgbọ́ ọlọ́run ó bí i abukata ìbálòpọ̀ la sáájú ẹ̀ ọlọ́run á bí ọ ni ọlọ́run á bí ọ a tún bí ọ ni a tún ọbẹ̀ sáratu sáratu naam ìyàwó anabi ibrahim ìyàwó anabi ibrahim àkọ́kọ́ ìyàwó ni àkọ́kọ́ ìyàwó ni àwọn olórí obìnrin láyé njọ́ náà kò sómi nǹkan tó dáa tó kò sómi nǹkan tó dáa tó wọ́n lè ń bá rí naam ó ṣe 100 lè nǹkan díẹ̀ 100 lè nǹkan díẹ̀ olóyún bèlè yóò wálẹ̀ bèlè pé yóò wálẹ̀ ọgọ naam ibrahim ṣì wà lọmọ 100 ní sì ń bẹ lọmọ 100 ń bọ sọrọ naam o ọwọ arolúkọ lọhùn ọlọhùn kí n rí ẹni tí ife yìí lè fún nípa ìsìn islam ọlọhùn bùnmílọ́mà ẹwù tó ṣẹlẹ̀ bùnmílọ́mà kí n fi ṣe fáàrí kọ́ kí n fẹ̀yìn lẹ̀ pé tí wọ́n jogún nípa islam tọ́lọ̀ gbélé mi lọ́wọ́ ìní ń tọrọ ọmọ sí ibrahim wí bẹ́ẹ̀ ọ̀sọ̀lẹ̀ sáratu ti jákàn sáratu o ti jákàn o ti jákàn díẹ̀ tóun ti bó ti jẹ́ pé àgbàdé yìí náà ẹwà ń bẹ fún sáratu ẹwà ń bẹ wọn ni ń bá rí ẹwà ń bẹ bẹ́ẹ̀ náà
Ibrahim yo wa gun rankumi wa ko le seri rankumi na wo so ko tin le sara to ojo ko nbe wo so le ogbo naam won lo ri ajo won lo ri ajo ohun yawe ohun yawe ohun yawe won denu odi won denu odi oba kan ti won pe ni oba bukutu nasari oba bukutu nasari ohun lo ni gbogbo aye njo na ohun lo ni gbogbo aye njo na keferi gidi nla nla ni keferi nla ni ogbo naam kero wa wi kero wi oni gbogbo eyan olopa mi gbogbo awon ero erorin to ba koja le lodi mi eni yawo re ba de ba ngba e ba ngba wa ko se ni ti o wi nkan kan mo gbese le mo gbese le abibu naam ibrahim odebe odebe won da duro won da duro ke lo wa lori rankumi ninu be lori rankumi oni olobinrin olobin lo da to bayi lo da to yi o ti je si o olomo ya mi ni olomo ya hun ni aha o n ta ti e fe nanu ka bo tan oya won ba so kale o do n do do butu nasari agbe lohun butu nasari ah ah mbo ni wo wa to da so le gbogbo bi to n je n gbo won ori rele yi ori rele yi o gbo naam ile keberi ta won se n konjo na ere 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 yara o le legberun o le legberun ti won ba mu wo yi won o tun wo yi o mo koja ba mu wo yi won mu wo yi o mu wo yi iwe mu si wa nta o wa nta ololohun ologun won na ri bi bayi o ori ni o alagbara ni o alagbara ni o gbagbara lo bo ba ti se loni ma wo ma ma wo olo ni ma wo mi ma wo mi gbogbo bi ti won mu yawo lo won mu lo be olo le mala ka e ka gaga ati ere ati lekun e ka ki ibrahim o mari nkan re e ka ko mari nkan re kankan allah abibu naam o si ri o si ri o gbo naam bi sara tu de wa to oba butu nasari nawo si o nawo si bayi owo mejeje ro oro ofese basawada ofese basawada ese ero oro olomo jeje bi oro be o si lati basoro ogbo ga oko nu si lati basoro oko nu lati basoro enu na wo sa pakan enu wo sa pakan allahu akbar allahu akbar kabira abibu enu ko wo ogbo ga o wa n ba won olopa so pe iru o iru e ta lo ni iru obinrin te lo mu wayi te lo mu wayi obin buruku te lo mu wayi wọn ò pẹ̀lú eléyìí ni kẹ mú wa wọn lẹyìn náà lẹ èyí tó bá dáa jù bẹ́ẹ̀ lọ wọ́n rí ọ̀dà báwo ló ń ṣe wá ṣe báyìí ọlọ́run sì yẹn jìbìrì ìlú sí ibrahim àbí ọwọ́ níta ìyàwó rẹ ọtẹ ọlọ́wọ́ kọ́dà ẹ̀ tó dolówó kún owó tó ní tẹ́lẹ̀ ẹ̀ di olówó kún owó tó ní tẹ́lẹ̀ àbíbù wọn ni màwó ọba bá nítọ kò sí nǹkan kankan ọkọ rẹ ń kọ ọkọ rẹ dà wọn ṣàdáhùn padà síbòhun ti wà tẹlẹ bí ìyàwó ọba ṣe fẹ mọ wọn wá ránṣẹ sí ibrahim ibrahim olóhùn ọlọ jìbìrì ìlú ni lọ ọlọrun bẹ pẹlú ẹ mọ bẹ pẹlú ẹ ibrahim wa wọlé lọba ọ wa wọlé wọlọkọ ọlọwà náà ni ọrọ ṣe wá rí báyìí ibrahim náà lóhùn ọmọ bó ti rí nù ṣé bí n ti ń ṣe lẹ́ni tí wọn náà fi ń sọ ọkọ ẹ ọdún tòun ò rí bẹ́ẹ̀ o tòun ò rí bẹ́ẹ̀ o ó lé lọ́gọ́rùn-ún ọdún tó a ti dọ́wọ́ ara wa nǹkan kò ṣe mí rí o kò ṣe mí rí o n tó wá ṣẹlẹ̀ yìí ẹ̀ yá àdé mi padà sáyè mi mo ṣì wà tẹ́lẹ̀ bí ìyàwó ọba ṣe fẹ́ mọ́ ibrahim ni kò ṣe é ṣe ẹgbẹ́ abábẹ́ lọ́hùn fún yín ọlọ́run wa ná jìbìrì ìlú sí ibrahim pé gbogbo tó bá wù ọ̀nà ọkọ gbà ọgbọ káyé ilé gbogbo tó bá wù ọ̀nà ọkọ gbà wọn ni n bá sọrọ ibrahim lóun ọkọ gba ẹgbẹ̀rún rankumi ọlọ́run gbẹgbẹ̀rún rankumi ẹgbẹ̀rún màálù ẹgbẹ̀rún màálù ẹgbẹ̀rún ẹṣin ẹgbẹ̀rún ẹṣin àwọn àgbò ẹgbẹ̀rún àwọn àgbò ẹgbẹ̀rún bẹ́ẹ̀ lewúrẹ́ ogongo ọgbọ ọgbọ òun ó sì gbẹ ẹgbẹgbẹrún ọ̀nà ẹgbẹrún owó gbà náà wọn wàá gbẹ ẹgbẹgbẹrún ọ̀nà ẹgbẹrún owó. ẹhẹn ọ lélẹyìn wọn ọjà kó wọn ṣàti bọ sáyè wọn n ti ń ṣe òun kó kó o ibrahim yóò kó o yóò kó o wọn kó gbogbo ẹ kalẹ wọn kó o kalẹ tọ jìbìrì ìlú sọ fún pé nǹkan báyìí lọ́lọ́ ni o ké sínú omi omi náà ni ẹ fi ra ní gbogbo omi tí o sì ṣe bẹ́ẹ̀ o ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ bá ná Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ yín bẹ̀ ayọ̀ jáde bẹ́ẹ̀ bá ṣe tán. Ayọ̀ jáde fún yín. Abibu. Naam. Ọ̀gbọ́. Naam. Ọwọ́ á ní gbogbo tó wí mo bùn ọ́ àmọ́ ó wà á bùn ìyàwó rẹ̀ yín ní ọmọ kan tí ó jẹ́rú rẹ̀ kọ́ máa lọ tọ́jú ẹ̀. Kọ́ máa lọ tọ́jú ẹ̀. Náà ni ajára. Náà la ajára. Ọwọ́ afun ni ajára. Ọwọ́ afun la ajára. Ẹ dẹ́kun. Ẹ má máa fẹ́ nìkan lọ́mọ ẹrú mọ́. Ẹ má pè yàn lọ́mọ ẹrú. Ọ̀gbọ́n. Náà. Lọ́bàlọ́ fẹ́ nìkan wá láti dálẹ̀ wọ́tọ́ jẹ́ lọ́rin.
wo eru yi ma lo wa yi ma lo omo eba mbi oba wo mi olohun le mi dola le mi da le mi gola si be ni e ajara ajara but is saladin tin be koromo bi koromo bi ajara wa de ode agba de ba lodo saladu pe odo moge saladu wa ni oko mi oko mi emi ni mo dagba yi o yo wa fe mo yi mo yo de fu e kolon babo lo ma jo bi na ni o so be Ibrahim o miri o miri ko fe gba ko fe gba ilu wa ni kolon ni o gba olon ni o gba te be osuma ajara osuma oyunde oyunbade seyin na si mo pe emi e dakun en je ma tan saro yin be o dakun e dakun eyin te rin ni o mo yi mo yode fun e kolon babo lo ma jo bi na ni o so be Ibrahim o miri o miri ko fe gba ko fe gba ilu wa ni kolon ni o gba olon ni o gba te be osuma ajara osuma oyunde oyunbade seyin na si mo pe emi e dakun en je ma tan saro yin be o dakun e dakun eyin te rin ni gede ke je awon eyan ogbon eje won ogbon ti ma tori e wa e dakun ogbo na abibu na ajara loyun o ba loyun die ilu ti won wa ilu ti won wa Palestine ni Palestine ni won wa emi awa la wa ri ni ah ah la ilaha illallah Allahu akbar abibu naam ogbo naam ibe ni won wa ibe won wa nu ngba won wa nbe ngba won wa nbe saratu saratu ati ajara ati ajara ati ibrahim ati ibrahim won wa nbe won wa nbe ngbo oyunde ngbo oyunde saratu to lohun kun ni ajara ko gbe mo ko gbe mo oko ri o gbe mo allah oko wa oko mi oko mi kini mo ri o ki oyun nu la to go ro dule kan die ta tin be ni o tin be iwe yi o wa ye ri ah ah owo mo fura si o mo fura si o o fu toka toka be mi lo ni jo gbo yayi emi na ba ti loyun emi na ba ti loyun o se dada ni baba wa wa si sallallahu alaihi wasallam o bi temi temi ba mi lo o bi temi temi ba mi o abibu naam ibrahim ni ko ri be ko ri be ngbo ya sara tu lohun ogba olohun ogba ko won ma ri ajara pelu oyun ah abi ke gbe ko lohun ke gbe ko lohun ni o ho iwọn aran ajara lawọn ase ti o se rayan iwọn aran ni se ti o se rayan ogele peru re ni ogele peru ni o fi bo oko ni o fi oko iwọn aran ni ti o se rayan ti o se rayan eh wo to ba wa ni iyawo lodo oko kan to si tun le lomi ma fara mo bo ba ni ko ma ola re oda oda ba po ile ko tun ni ololo ogbo abibu naam no ogbo naam lohun lohun yo pe ajara olora nkan wa olora ke wa won ni be le o yo pe olora to n doyun ajara mo wa so o wa di je kan o pade arugo kan o wa pade arugo afa nla nla baba o wa pe o pe ki lo so si e ku lo so si eh oga mi ni iwa ala tin se fun mi yi po rin ti mo bi ti se pelu oyun mi yi ah ogbo naam o ni farabale farabale sori omo ti n bẹ oyun to bi oyun ni eh yo wa bi omo to ipo ni o laye lorun allahu akbar sallallahu alaihi wasallam ajara wa so fun ibrahim o so be po pade arugo kan bayi bayi ah ibrahim ni jibrilu nu la ilaha illallah jibrilu lo di afa nla nla o lobo soro o lobo soro o ni ti se o ni ti se eh wa ri o ti te yan obirin lu nigbo lo bere nigbo le ti ja lu ri nigbo lo bere saratu lo lu ti fun ajara o lo lu ti fun ajara ko le fi nkan bo ti ko fi mo pe eru ni mo le ba ma leru loja gbogbo bi o ba lo la ilaha illallah ogo naam nigbo lu ti fun ajara ajara mi ya ri ni se ti o ya ri ni se ti o mi kun di se ti o mi kun di ti oja tora tolo raja tolo raja o gba awon obirin oba ni ha oba ari ara kan lara obirin kan loni oluti e ba wa weli ti oluti fa wa na allahu akbar la ilaha illallah allahu akbar ababa wa ni to
eda gbogbo gbogbo ilu elu agogo gbogbo obirin omo wa luji e ma luji allah allahu akbar ewo ade ga olohun o tun se nkan kan to bi da mo pelu ni won wa mo awon omoje omoja iru awon bambus bambus to ma fi sowo yani egba o tun da si lowo won mo pelu ni awon obirin oba won tun ni olohun o a tun ri nkan kan oba e se to ka won na ma da nkan sowo ẹni báyìí ṣe rí pàkàkàjà kàkàkàjà sọ báyìí àwọn india ṣe òun ni àwọn awù bọ́ kúrò lálejẹ́ náà àwọn awù ẹ̀wọ̀ adam lọ́bà kúrò lálejẹ́ náà káwọ́ pàkàjà báyìí lọ́bà kúrò náà àwọn asára tún náà ń lò àmọ́ kádẹ́ẹ̀wù kabakọ́ kalẹ̀ sára tùlọ dalẹ pé kájàrọ ọwọ nítorí kó lè má lẹrú nbọ ọwọ gbogbo àwọn obìnrin àwọn adẹwù kaba nkàdà allahu akbar fìyàdìmí fìyàdìmí gbogbo tọ́lọ̀ wọn fi tẹ ẹwọ tọ́lọ̀ ní ọmọ sẹlẹ̀ ẹwọ yìí ti wá ń jásí ẹwọ yìí ti ń jásí nbọ ọya obìnrin kọlà abẹ ajára wa ní àbí kó wọn kọlà sára tún wọn kọlà abẹ fún ajára wọ́n kọlà abẹ́ fún àbí bọ́bá nbọ̀ ya gbogbo àwọn obìnrin náà wá ń pè èmi náà máa kọlà abẹ́ a máa kọlà abẹ́ a máa kọlà abẹ́ ẹ wá wo tí ń tún ṣẹlẹ̀ o ẹ tí ì rí nǹkan kan ẹ tí ì gbọ́ nǹkan kan sáárátù tó ń ti bá a tún yí ọlọ́run ìgbàdúrà rẹ̀ gbogbo bí tí ń jòwèrè yìí tọ́lọ́run ṣe lára rẹ̀ ajára gbogbo wàhálà tí ń mu kọ̀ọ̀kan oyún rẹ̀ ọwọ́ lòun ní fẹ́ kó bímọ náà síbi táwọn jọ ń gbé ló fi wá lọ bí ibì kan obì ibì kan láti bẹ̀ lọ ti wá lọ sí maka wọn lọ gbé sí maka ńgbọ lọ́wọ́ ọ̀nà ibrahim sẹ́pẹ̀tọ̀ wá lọ ṣètò palẹ̀mọ́ bó ṣe maka ábà fún mi ọwọ́ lọ sí kíni ọwọ́ lọ gbé sí maka ìgbà yẹn ìjà tọ́lọ̀ ń jà pẹ̀lú omi tún fánù ní maka kò sí nǹkan kan ní maka òkè nìkan ní mẹ́mbẹ́ àfẹ́yẹ kan tí wọ́n ń pè ní orí òní máa pé pòó maka makaka yu ma kiku tamu kika. Allahu akbar Allahu akbar. Naam. Kile yẹrẹ a ma wa wi kini ma wi a ma kọrọ ẹ ga ani lidu lili ma o ti wàbùnú lílẹ̀ kàràbí. Lìdú lìlì máa ń tì í wàbùnú lílẹ̀ kàràbí. Ọkùnrin kò mọ̀ yẹ sí ìrùyà tura bí. A ní ẹ máa kọ́lé. Ẹ máa kọ́lé. Ẹ dáwó. Ẹ máa bí máa. Ẹ máa bí máa. Ẹ máa bí máa. Ẹ máa kàràbí. Ọ̀gbọ́dẹ́. Ẹyin tẹ́ ń kọ́lé kí dáwó lọ fẹ́ bí máa ti ń kú. Ẹyin náà wà á dẹ̀rọ yẹ pẹ́ńgọ́ báyá. Ọ̀gbọ́. Tọ́ sáárátù ó lé ajára kárere. Ó lé kàn. Àbí. Bẹ́ẹ̀ni. Ló fi wá bí ajára fi wá bí Ismaila. Ismaila. Àbí. Táwọn kírísítẹ́nì pè ní Samuel. Samuel. Ismaila àbí. Bẹ́ẹ̀. Ismaila ìṣèdè Lárúbáwá èdè àwọn akanni àwọn Yíbúrù ọ wá bí Ismá ọ̀tọ̀ ni túmẹ̀ ìlù ọ̀tọ̀ ni túmẹ̀ Ismá ni túmọ̀ lọ́tọ̀ ìlù ni túmọ̀ wọ́n pè papọ̀ ni Ismá ọgbọ́n ní jẹ́bẹ̀ ìlù ọlọ́run mẹ́ni pé ọlọ́run gbọ́. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ọ̀gbọ́. Ọlọ́run gbọ́. Ọlọ́run gbọ́. Wọ́n ní ń bá rí. Ọlọ́run gbọ́. Ọlọ́run gbọ́. Ismailu. Ọlọ́run gbọ́. Ọlọ́run gbọ́. Allahu akbar. Allahu akbar. Wọ́n ní ń bá rí. Èyí tí Jibrilu pàdé ajára ń jọ́sí pé ọmọ tó bí yóò bí yóò bí ẹni ọ̀la yìí lọ́run. Ismailu náà wá bímọ. Òun náà bímọ. Ọwọ́ Ismailu obi kẹ̀yìnsáàrù. Ẹni. Obi kẹ̀yìnsáàrù. Àbí. Kẹ̀yìnsáàrù lára kẹ̀yìnsáàrù. Iná ni Nádìrì ti jáde. Lára Nádìrì Awárí Mùdárì lára Mùdárì Arí Gálíbù lára Gálíbù Arí Lò Ayì lára Lò Ayì.
Allahu Akbar. Alalu ayi ali firu lara firu ali mudiraka lara mudiraka ali iliazu lara iliazu ali muaddi Allahu Akbar sallallahu alaihi wasallam habibu lara muaddi muaddi wan bima wa kadinani lani baba to bi annabi si adinani ogba baba ni membe ah ah na ilaha eyin ba lo so fun yin na nti o mu ite wa le pe e daku be ma sin lohun to lohun yo ti di be ti be e sa ma sin lo e ma se lo nta fe lo fun ninu nta fe lo mu e ma sin lohun yin lo obin o nwo mo ni sa ma ba to lohun lo ba to lohun lo eni ko le fun afo lohun afo lohun na iwo o se n wa ka si ile obo ni ma ba to lohun lo o se ni o le bo afo lohun afo lohun na jama jama wa o ogbo naam eyi ti jibrilu wi josio si wa se won n ba wi naam abuta abdul mutalibi on wa bima on bima obi yani obi abaz obi abaz obi hamza obi hamza o si bi atika obi atika ogbo naam obi abutalibi obi abutalibi won n ba wi obi abulahabi obi abulahabi obi abujali obi abujali o wa ri anab muhammad sallallahu alaihi wasallam abdullahi on lo wa kan inu o ma abutalibi inu awon bani hashimi na ni la ilaha illallah e wo bi oran tin lo tin bo e wo won n ba wi gbogbo bo ni re ti ri ni sa ma sin ma sin ni olodajube lo bo e ma sin lohun ma sin lohun e ma beru olohun e ma beru e susu ma won eni olohun e ni olohun ogbo naam o le ti bi kan di eni to sori re afi lodo awon eni olohun lodo awon eni olohun o sori re pelu kan suma awon eleri ibu awon eni olohun lo suma e lo ti sori re sori re nu ogbo so ara be ni olohun e wuri oda Maginasi ibe ni ti o ti da Allahu Akbar Naam jamaa wa e dakun e dakun nje ti Ramadan o wa de nko dojo de to di ba ni Muhammad dojo ra nan Muhammad sallallahu alaihi wasallam awe kala nabi nan tin gba tele arawe kala nabi gba tele bawo la we hun bawo ni bo subale bo subale yo gba meta yo gba meta o ba di me dogun o ba di me dogun yo gba meta yo gba meta bo ba pari bo ba pari yo gba meta yo gba meta ba nabi tin gba we ba nabi tin gba we ni ni maka ni maka ogbo ni madina ni ramalana to ba nabi ko ba ni maka ni ramalana to ba nabi muhammad sallallahu alaihi wasallam ni madina to se igira de madina ngba nabi se igira de be wo se o ba wa yahudi o ba yahudi awon gba awe kayo kayo awon gba awe kayo kayo ito n pe ni muharam yan gba muharam awon gba won gba anabi na ba won gba anabi na ba won gba anabi ni kini tun ma we te n gba yi kini gba we o ni musa ni ma gba anabi le mi ni mo to si musa lati gba ntin ba gba je yin lo oya eyin sabi e ma ba won gba e ma ba ya won gba lo ngbo wa li ko lo won amuramo la na wa wa nabi eni ọba wù ni ọmọ wa gba kayo kayo ẹni tí ọba wù kó fi ilẹ̀ ramadana ni mo wá fún ọ láwẹ̀ àwẹ̀ tiẹnu bàbá wa ni ramadana àbí wọn mú lára ramudu ramadana ramudu ramada yarimolu ramudan ẹ gbogbo bí ẹ bá rí èmi gbà. Habibu naa wọ́n ni n bá rí gbọ́gbà ramudu abi ramudu ìgbóná ní jẹ́bẹ̀ ìgbóná yeyeye ramadana ìgbóná méjì ó ṣe jẹ́ méjì ìgbóná kan yóò máa yọ ẹsẹ̀ talẹ́ àná talẹ́ yìí dà èyí tá a sẹ̀ látàárọ̀ dalẹ́ bọ́bá tún di ọ̀la èyí tá a tún sẹ̀ ìgbóná kejì ọ̀yọ́ yóò sẹ̀ yẹsẹ̀ ni ramadana jẹ́ bàbá wa amú ọmọ kúrò lórí lord ó di sàn ó di ramasọ́nà ó di sàárè méjì. Allahu Akbar. Sàárè méjì òun ni ọmọ asin ẹsẹ wa tí ọmọ asin ẹsẹ wa bí a ń sì kú tí ò ní jẹ́ sípa lẹ́sẹ̀ lọ́rùn mọ́ so ramadana yìí tá a wá ṣe yìí anabi wa wádìí pé láti pé sallallahu alaihi wasallam ọmọdé mami bá ń gba kí ni ọmọ ṣẹlẹ̀ sí wọn wọn ní bàbá gba dáadáa tá a ṣe jàǹbá fúnra wa bàbá sùn tá a bá jí apalada báyìí màláìka ọmọ pé pẹ̀lẹ́ o màláìka ní kí wa lójú oorun bàbá sùn pé bàbá jí pẹ̀lẹ́ o ọlọ́run ò ní jí o kọsẹ̀ o ò ní ṣìṣe gbogbo ẹ̀yìn tẹ̀ ń gbára màláìka ẹ̀ dákun
e ma je ajan ba ara wa ki wa la nfa ni ramadan baba de sare now ramadan baba de sare ko si be yo ti se wa de sare ina kan ni oko ri ko ni ma bi to ti wa ina yo ma se ji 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 cho de rubo oku ramadan na wa dile kai emi ramadan ni ngba mi wo oya ina yi ma oya ma ku ma ku pelu ase olorun yesu ku pelu ase olorun ni ku allah allah ja na ma ina kan ben sare jama wa e wa dakun e ja fi daada gba ka duro daada e bi pe n to je wu nbe baba gba lodun kan be yan lodun mi ko ma la ilaha illallah e wa won ta jojo ko lesin e wo ohun da nisin ohun da allah wọ́n lọ ronú lọ ronú ẹ́ àwọn tí a lọ jòkó ẹni àmà àtẹni tí a mọ̀ àwọn ọ̀dà ní sọ àwọn ọ̀dà bí tí ẹ̀ náà ó rí bẹ́ẹ̀ ń gbà mí ọmọ àkúkú mọ́ èyí tó bá jẹ́ tiwa tá a gbà ń bẹ̀ já dúró dá a ká gbà dá a alẹ́ tó gbà mí ìmọ̀ àmọ̀ bá gbà mí ẹ dákun nísìnyí wọ́n ní àsìkò àkọ́mọtí lọ́rọ̀ yàmá wa jama ku iboye ti waye awon ti asanwale amojuto awon ale igboro ayele awon agbofinro won dakun won ma foju awon ti e sara awon jagajaga ta tori e pe won awon ti o ba je ni daada ku ara fi won le je soye e dakun won wa so fun jama pe won ko paya ba won mi ti e si awon yen jagajaga e dakun e ma da won yen yi ẹni ọba gbúrò rẹ jẹ ẹsẹ àfilẹ tí ó sì ṣekúṣe tí ó sọsọkúṣọ. ìwọ́n náà má lọ ọdọ wọn má lọ ọdọ àwọn ọmọ wọn á lọ ọdọ àwọn tí wọn tó ní wọn àwọn tí wọn tó ní ẹwọ wọn má darapọ̀ mọ wọn má bọ̀ wọn sí ọba darapọ̀ mọ wọn wọn ó kó wọn náà mọ wọn. má rìnrìn kú rìn má rìn rẹ. yàrá olúbẹ̀rẹ̀ yìí ó ní ọmọgbìn òun ipe òun ní àníyàn àti fẹ́ ọmọkùnrin kan òun ẹ̀ méjì náà làwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ láàrin ara wọn ìjẹ́rú ó ní òun fẹ́ fẹ́ ẹ ẹ máa ń ṣe ìyọnu fún àwọn obìnrin làbá nìyí kà wá bẹ́ẹ̀ni ẹ̀yin tẹ́ ẹ ń yọ àwọn obìnrin lẹ́nu pẹ̀lú àwọn tí ń mumu kú mu wọ́n ó kó yín papọ̀ ní àìní ọba mu yín amínà ìwà kan náà ní wa yín bí ọba mu yín wọ́n ó kó yín papọ̀ ní ilé aṣọ́ra yín kankan ẹni ọba níyàwó fẹ́ kọ́ lọ sọ fún àwọn bàbá wọn pé mo fẹ́ fẹ́ lámà ikú ọlọ́ tọrọ ẹ̀ fún mi. ọ̀pọ̀ àrínà. sọlá aláwọ̀ bí ìkàwé ẹ̀rọ mú àmẹ́lì sàlàlà àrẹ sẹ́lẹ̀mtọ̀ onímọ̀ọ́rẹ́ ìgbàwá ó ní ọmọgẹ́nu ipe òun ní ọmọkùnrin kan lọ́kàn láti fẹ́ òun pẹ̀lú ẹ̀ méjì náà làwọn sì mọ̀ pé àwọn fẹ́ fẹ́ ra wọn ǹjẹ́ irú ọmọkùnrin yìí ó lè bá fóònù ní nǹkan tó wọn mọ̀ fi gbá rẹ̀. àmọ́ tó bá jẹ́ pé kò lọ́kọ̀ọ́kan tẹ́lẹ̀ òun náà lẹni tó fẹ́ sípò fẹ́ẹ́fẹ́ kó sì já àwọn òbí rẹ̀ mọ̀ pé lámàá lọ́fẹ́ẹ́fẹ́ kí ọba ti mọ̀ pé lámàá lọ́fẹ́ẹ́fẹ́ àràmù fẹ́ kù bẹ́ẹ̀ lọ. tí ọ̀sẹ̀ tà ń bẹ̀. onígbòho ó ní bàbá ẹ̀dákun tí ọkùnrin àtobìnrin tí wọ́n bá jẹ sàrì tán tí wọ́n wá ní àṣepọ̀. kọ́ wá gbọ́ rí ni ọmọ tútù tẹ̀mí ọ́. ó ní ǹjẹ́ tí wọ́n á sùn padà tí wọ́n á sùn padà wọ́n á sùn padà ìwé àṣùbà fi wá kọjá ǹjẹ́ wọ́n lè san ìwé láàárọ̀ àbí kí wọ́n sọ bí àṣùbà àtijọ́ kejì. àbí kí wọ́n sáyà àárọ̀ wọ́n sọ kọ́dà bó oòrùn bá yẹ rí wọ́n sọ kọ́mọ̀ máa wá bẹ́ẹ̀ ju ojúmọ́ ni gbọ́dọ̀ sọ ní ijó kejì àwọn àyílà nǹkan kan tí wọ́n kí láàrin ẹ̀ńkọ́ kò ní láyé lọ. onímọ̀ọ́rẹ́ yìí bàbá wọ́n ní ẹ̀dákun àwọn tí wọ́n mọ nígbà gbé àwọn ṣe ìgbín owó tí wọ́n ṣègùn owó tí wọ́n mọ aráàlú èèyàn lọ́mọ́kà tí wọ́n mọ kọ́ mọ́ṣáláṣí tí wọ́n mọ náwó sí ìlànà tọ́lọ́ wọn ní sèwé méjì àkànkàn mọ́tọ́ bá ti ṣe bẹ́ẹ̀. oore ayé láàfin yìí ò ṣe fún wọn àmọ́ kò dé sàárè. kí ló kàn ọ́ pẹ̀lú ẹ̀ ní ṣògùn owó olùsì.
Agbọ́rọ̀ nu ni bẹ́ẹ̀ bá sì jẹ́ ọ̀rọ̀ gbọ́ kò lè mọ òpin ọ̀rọ̀ kò lè mọ bí n ti ń jẹ́ wọ́n jí gbọ́ ni wọn ọ̀ mọ̀túmọ̀ ẹ̀. Akẹ́ ọ̀rọ̀kọ̀lá ọlọ́dàrí ọgbọ́ àbá wọn náà wí ọ̀ mọ̀túmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni àbá wọ́n kẹ́ mímú mi. Ọwọ́ kẹ́ mímú náà ni pé n táwọn tọ́ka sí mi rẹ́ bí wọ́n àwọn tó ké fún ọ pẹ̀lú ọtí wọ́n ké fún bákan náà rẹ̀ rí ọ̀sẹ̀ ni ó lè lè ké fún lóyún. Bàbá onílòwò yìí ó ní ẹ̀dàpọ̀ ẹni tí ó gbà wẹ̀. Yàrá ẹ̀dí náà á mọ̀ ní tó wí. Kí ni àmọ́ ọjà ń fà ní ẹ̀ torí bí ọba tún wíwí kú mi ń jọ mi fún ọmọgbọ̀gbọ̀ kú gbọ́n pẹ̀. Mọ́ṣálà. Aládùnlùkún alátìjáratì. Aládùnlùkún alátìjáratì. Aládùnlùkún alátìjáratì. Tó ní òwò tó ń jí kún tó kò yí yọ. Mina asabi ali ni tani tiro ni 2 million of life 2 million of life ba le ko lawo si tolorun abi ke je mumini gidi eni o lo sogun owo pelu nkan buruku ke se mumini lo se wa rasulihi o gbo lohun gbo o si gba pa nabi lohun se wa tu je ni ni se bi ni se bi ma wa jagun loju ona lohun bi awon wa le kun wa o se kun atara yin ẹni tó jẹ́ pé sóògùn owó pẹ̀lú nǹkan tí wọ́n ní ọ̀dà kìí ṣe mọ́mìnì bẹ́ẹ̀ ni bí bẹ́ẹ̀ bá ṣe mọ́mìnì bó bá náwó àní ìjọ rẹ̀ ṣẹ̀ńjọ́ kìámà. bọ̀rọ̀ yìí tẹ́ ẹ wá kí àyà fún mi mo kẹ́ ti gbọ́ ti gbọ́ ọ̀dọ̀ wáyé bọ́lá tó wá káyà fún mi wọ́n ti gbọ́ ọ̀dọ̀ ìwé. Wọ́n rí ọ bẹ́ẹ̀ náà wọ́n ké fún ọ.